òbí tòní mo bọ́ ọyọ bàbá mi dáadáa okú ọdún òsìkú àṣeyẹ. Àkànní ni wọ́n pè wọn ò pẹ́ ní kankan. Àkànní ilé alálùbáríkéèyàn. Òṣùpá tí ìmọ́lẹ̀ ó jùrawọ̀ lọ torí ló jùrawọ̀ bí kò mọ́lẹ̀ tóṣùpá ló jẹ́. Ẹ̀rí ẹni tá a gbọ́lá fún òlọ́lá ń yẹ. Ẹ̀yin ò wà nírẹ̀lẹ̀ ẹ̀ mọ́ ọ̀gá ni. Ẹni rodò ẹ̀ mọ́ pọnmi. Ọmọ Olúbísí Ègbànú mi ọmọ oyè ọkà. Ọ̀tẹ̀tẹ̀ ọmọ afárọ̀ dáná kúlíkúlí. Àánú mi ńlẹ̀ ọmọ oyè ọkà. Ọmọ àgbékáyágó rí ẹṣin lọ. Màbọ̀mọ́ ta pàrélé. Àkànní o, èmi àbọ̀mọ́ ta pàrélé o. Bàràmù ẹ̀ kẹwọn lówù mi. Màbọ̀mọ́ ta pàrélé. Màbọ̀mọ́ ta pàrélé. Èmi àbọ̀mọ́ ta pàrélé o. Bàràmù ẹ̀ kẹwọn lówù mi. Màbọ̀mọ́ ta pàrélé. Tápátápá. Ejinana bambo, tapa o ejinana bambo, tapa ejinana bambo. Bílẹ̀ lọ́ba wà ní owó dé, ìpín ayé ni mo pè wá o. Yàrá lọ́ba wà ní owó òde wa kàn ní dá mi lóhùn ìwọ ni ń ké sí lọ́wọ́. Ìyẹ̀wù bí lọ́ba wò sí dákun wọ̀ kankan lé, ṣé bó ti mọ̀ pé èmi ni. Ọ̀pọ̀ ọdún lónìí ó sì kú àṣeyẹ. Àkànní ilé àgbòlóhùn bí ọ̀jẹ̀. Orí òjì ògbó bí olúgbógbó nítúyẹ́. Ìṣẹ̀dájọ́ ò bá wọn gbó bí olúgbógbó nítúyẹ́. Nítorí ìran gúnugún kan ikú léwe. Alágẹmọ ikú ní májèsí. Àkàlàmàgbò ní ṣàlàyé lẹ́gbẹ̀rún ọdún láyé o. Pẹ́pẹ́ lè wú ṣe nílé àárọ̀. Àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ tẹ́ ẹ̀ náà. Ojoojúmọ́ ayé ni wọ́n sì mọ ìyàwó òbí wọn. Ikú ò ní pa wọ́n fún mi bàbá mi. Àwọn oníjẹ́ ń gbàgbé rẹ̀. Ire lójú owó rí. Mo kórìíre àfihàn ní ọjọ́ gbogbo. Ẹ̀yin onírẹ̀lẹ̀ ẹ̀ mọ́ ọ̀gá ni. Lágbára ọba mi ajagun mọ̀mọ́ fi ti ìbọn ṣe. Àkànní dá mi lóhùn ìwọ ni ń ké sí. Dákun mọ́ ọbọ̀ lọ́dọ̀ mi. Lónìí mo rí ibà Tèmítáyọ̀. Mo rí ibà lójúde bàbá rẹ̀ kí n tó mọ́ lọ. Ọmọ Olúbísí Ègbànú mi ọmọ oyè ọkà. Wọ́n rèlé bàbá rẹ̀. Ọ̀tẹ̀tẹ̀ ọmọ afárọ̀ dáná kúlíkúlí. Wọ́n kí ọ bí wọ́n ti ń korí ilẹ̀ bàbá rẹ̀ tọ́gbé bí ọlọ́mọ. Àánú mi ilé ọmọ oyè ọkà. Ọmọ àgbékáyágó rí ẹṣin lọ. Ọmọ tì mí kankan kí n bẹ̀rù mi ro òkun. Sodiq wọ́n sọ pé ìwọ ògbólú tán ni. Tìmí ṣàṣà kí n bẹ̀rù mi rọ̀ṣà. Tèmítáyọ̀ wọ́n sọ pé ìwọ ògbólú tán ni. Ó sì tìmí gódógódó. Kẹ́mi ìbẹ̀rù mi ro ògbódó lé. Nínú pálọ̀ bàbá rẹ̀ tọ́gbé bí ọlọ́mọ. Bẹ̀rẹ̀ bá wá dáre ìtàpá mo lè ṣe. Bó ṣàwẹ̀ tàpá mo lè gbà. Níjọ́ tí ìtàpá á bá kú, èmi ò ní bá wọn sí nílé. Nítorí òkú tàpá wọn sọ̀rọ̀ sin. Lálẹ́lú ọ̀yà ayé tàpá ń kọ́. Wọ́n máa dún yùngbàyùngbà. Níjọ́ tí tàpá bá kú, wọ́n pa wá fáróyìn. Tèmítáyọ̀ mọ́ fi gègé lọ́rùn mi. Wọ́n pa owó tutù òwò o. Afáróyìn dánpọ̀ òtútù òwú. Ìyẹn lọ́rẹ̀ èdò wọn gógó. Bàbára fáróyìn táàrò tutù òwú tán. Ó tún wá kẹ́ni tí ó bá wà gbẹ́lẹ̀ nípa dòlògì ìdónílé bàbá rẹ̀. Níjọ́ tí mò ń gbọ́ pélé tàpá ń jó. Àkànní ṣó ń gbọ́ mi ní àbò ògbọ́ orí. Mo sáré títí o mo fẹ́ ẹ kú. Èmi fẹ́ bòdò wọ̀yà lọ nítorí aṣọ kọ́. Nítorí ẹ̀wù sí kọ́ rárá o. Mèmí bí nítorí ìsàsùn ẹja ní orí. Bí kíní bá wọn kíní tàpá wọn sí mo súnmú sí. Olúbísí o ọmọ ẹ̀wọ̀n kò yá yó. Ọ̀ọ́kú àdún o. Bàbá rẹ̀ ìwọ ní fọdún eléyìí ṣàṣemọ nílé ayé. Ọba mi Èdùmàrè dákun bá ń dà ọ́ lágbà. Ó ṣé mo dúpẹ́ pẹ́ òkun. Torí wọ́n lẹ́ni tó bá ti fẹ́ ní fẹ́ rí ẹni nílé ayé kò lè wọ̀ rárá. Tá a bá ta ìpadà náà fún. Bí tí ẹ bá wọ́n ń já dákun.
dákun mọ́mọ́ mi kan rárá débi táǹtà lóyìn lóhùn olóhùn òye ní kí ọ ní gbèjègbè ìjọ kó kú ọdún.